Táwọn ẹ bẹ̀rẹ̀ ẹ̀rọ ìgbé ìmọ̀ tó wá di pé ńgbà táwọn ẹ tọrọ rẹ̀ á bẹ́ pa. Ti bẹ́ẹ̀ dè lọ́dẹ ní ìbánúkẹ́ ká mẹ́rin yìí ká ká sí fún wọn àbí ká sì lọ gbé fún wọn ká fi yẹ wọn sí. Alájà ń dá wò rẹ. Alájà ń dá ọlọ́pàá. Ọ́fíìsà mo bẹ́ rí. Ìyẹn dáadáa ni yánu. Ìyá náà sí yẹn púpọ̀. Ìbánúkẹ́ rẹ̀ yìí ká mú ká lọ fún wọn. Ọ̀dà mọ̀ wá já làágùn jìnnà ló kọ́ tèmi Ṣàìná pẹ̀lú ti orúkọ Bàbá Ṣàpì. Bàbá Ṣàpì ọ̀ṣẹ̀hún ẹ̀ ó kọ́ rẹ̀ pé jábì torí rẹ̀ àwọn ọ̀rọ̀ pé yáyáyá èmi ti wo pé kí n fi ṣáká tèmi nù bàbá sì gbé fún yàrá bí abá fi ṣáká àwọn fún wọn ní bíbẹ́ ní Alájà Hamdalat happy birthday to you long life and prosperity ìgbà ọdún ọdún kan kẹ tó sì ló sì yẹ tó bọ ní agbọ Ọlọ́run ìdè gbìmọ̀ ẹ̀rọ náà wò ní nínú òkú yàrá ìgbà àdúrà ní dáàbò mi ní ilé tí ọmọ ní èyí kọ́nà ìdí yọ̀ ọ́fẹ́ láyé kọ́nà ọ̀nà rẹ̀ ní wọn kọ́mọ àjẹ́ wọn mú sí nínú owó nínú ọlá àlàáfíà ẹ̀mí gbogbo kọ́nà nǹkan bá a ṣe fún ìyá náà kọ́mọ mọ kú ọmọ o kọ́mọ fojú sunkún ọmọ àdúrà mọ́ mọ́ lọ́dọ̀ ọlọ́ọ̀